Africa Content TV. Orúkọ tí wọ́n lọ fà. Iṣẹ́ tí mo gbé dání ní Bọ́lá lọ fà. Ìkẹ́kẹ́, iṣẹ́ àtàbò, ìyẹ̀yẹ́ jíbọ́, àánú, ìfisí, ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run Ajíbọ́lá lọ fà. Wá sí ẹsẹ̀ jíbọ̀ ó dọ́kun kan tí ó ló pè pàṣẹ. Wọ́n pè ló lọ fà ààbò. Ọlọ́pàá ẹgbẹ̀rẹ̀ àgàtà. Ìkọ́dún. Òjìnà sọ̀rọ̀ mọ́lẹ̀ alábíọ́lá àbáàdà. Ìkọ́dún. Òjìnà sọ̀rọ̀ mọ́lẹ̀ alábíọ́lá àbáàdà. Àwọn tí torí pé ó rọrùn fún wa làbágàbà àti láti wá ní. Ó lọ fà ní bá lójú àwọn kan lágbàtà lọ́dún. Ìlọrin làbágàbà àti ojú náà sí Ìbàdàn. Ìgbà mélòó? Láàárín 2-3 hours. Ìlọrin òjìnà sí Ìbàdàn o. Báàmì ìṣubú lọ fà jíbọ̀ o. Lójú àwọn mi lágbàtà làbí. Wọ́n lọ ṣe pé nípa tí wọ́n á kó. Ó yàtọ̀ lágbàtà làbí síra wọn. Ìwọ́lẹ̀. Ọ̀rọ̀ ló kórè dúró. Ìròyìn ni pé ẹ̀yin gangan Jíbọ́lá, ẹ̀yin fásitì, ẹ̀yin lọ́rùn, èmi lórí. Bíbí ò bá rí iye egúnlé lábàgàbí àlàfíà lọ́wọ́. Olùdádúró làbàgàbà àti àbẹ̀yìn. Ẹ̀yin fásitì ògúnlé lábàgà làbùwọ́dúà. Ẹ̀yin tẹ́ fẹ́ràn ọba súnmọ́ ọ̀hún. Ìfẹ́jọ́ ẹni sí ni ó lọ fà. Àpọ́nlé tẹ fún mi ó lọ fà. Gbogbo iyì tẹ fún mi lábàgàbà sí ó lọ fà. Gbogbo sọ̀pọ̀ ti lábàgà tẹ fún wa o. Àdìpọ̀ ó lọ fà. Ara orí lójú ààbò. Ara orí ní mú àbàṣẹ. Ara orí ló ti wà lábẹ́kún. Mo bẹ̀ lẹ́kún wà. Mo bẹ̀ lẹ́yìn wà bàbàbà. Mo bẹ̀ láwọn wà bàbà. Ó torí tó dání. Ó pọ̀ gan làbàdàbà sí àjúwá. Òun ló tọ́kọ̀ lọ́rùn. Orí ló tọ́kọ̀ lọ dání. Gbogbo èèyàn bá ń ṣe làbàgàbà àti àtìmú orí ni. Ibà sí o lábàgà yìí orí tẹ̀yìn o. Òun àti ọkàn lábàgà wọ́n jọ ṣiṣẹ́ ní ìṣẹ́ pẹ̀lú àwọn. Gbogbo tó kàn bá rò pàṣẹ. Ẹ̀dùn ni wọ́n ti jáde àlọ́bí. Gbogbo tó rí báyìí. Ẹnu ní ọ̀sẹ̀ jáde pàṣẹ wá ẹ̀dùn. Ara orílẹ̀ ọpọlọ wà. Ìyẹn pé gbogbo ìgbẹ́ ẹ̀fọ́ ìhòòhò làbágà yẹ èyí tèmi kẹjọ́rùn. Èmi ni mo jórí. Gbogbo tẹ́fẹ́ lọ́wọ́ mi lábàgà jíbọ̀ o. Fèrèfèrè lábàgà mi ní mo dání. Lọ́lọ́ fi fún mi pàṣẹ wá ẹ̀dùn. Láìpẹ́ sọ́wọ́ kà sí sí ọ̀lọ́dún. Ilé fẹ́. Ẹyin tèmi kí ló fẹ́? Òun tó fẹ́ lọ́wọ́ mi ni pé ìwà ìrẹ̀lẹ̀. Ìdarí bàbá ṣe. Ìkọ́ni ilé Jíbọ́lá bàṣẹ wá. Ìfarabalẹ̀. Gbégbéga máa dé bẹ́ẹ̀ni táwọn fẹ́ràn.
Ee kọ́ máa sọ̀rọ̀ ẹni táwọn fẹ́ràn ní dáadáa bí táwọn bá wà. Ẹ má ṣe sọ̀rọ̀ bá a sùn àláìdá o. Lójú àwọn kan lágbàkà làbí níbi tó ń bá wà fún. Ẹ̀dẹ̀ lọ́ọ́ bá fẹ́ lọ́mọ ìhàn bá. Ẹ má jẹ́ sọ̀rọ̀ ìjọ bàbá ṣe láìdá níbi táwọn bàbá lágbàkà kí bọ́ àwò. Ẹ máa dára ara sílẹ̀ o. Torí wọn ò ní ká ọ̀tún. Ìfẹ́ràn pé bẹ́ẹ̀ àlàbí. Ètò àdúrà ẹ lọ fọkàn wà lẹ́yìn o. Ẹ máa rí mi pẹ́ lágbàkà àlàbí fún. Àdúrà tẹ ìtòmí làbàkà tẹ pàníyàn. Pé káàrí bá sùn pẹ́pẹ́pẹ́. Káàrí ẹ̀ má ṣe pàtó. Àìsàn gbọ́dọ̀ tẹ bá a sọ̀rọ̀ ìnáwó o. Ikú ọ̀gbọ́dọ̀ pa bá a sọ̀rọ̀ àgbèrè sẹ́yìn o. Ó lọ́bi ìdàgbà gbogbo. Aláàbí òye bẹ̀rẹ̀ ẹ̀gbẹ̀ta. Ó wà gbádùn bá a sí. À ń gbádùn ìjọba aláwọ̀ àgbà lọ́wọ́lọ́wọ́. Ọlọ́wọ́ jọ. Ẹ bá wọn pè é tẹ́ ẹ tó gbà fún ààbùn. Àbẹ̀lẹ́bí, Bẹ̀lára, Bẹ̀lọ́wọ́ ẹgbẹ́, Bẹ̀bí àtàrà, àwọn adájọ́ tí ẹ̀rín sẹ́yìn ẹ̀bùn. Tó bá ti lọ òde lágbàgà láyọ̀ o. Ó padà sílé lágbàgà ládékùn. Kò láyọ̀ ọ̀làjọ́ ọdún. Ẹlòmíì tó bá jí lówùrọ̀ kó tó gbàdúrà fúnra o. Akẹ́kọ̀ọ́ yóò fi bá sí wọn àlàbí náà. Ẹlòmíì wọ́n tó ti rẹ̀ agbára kí bá sí wọn àjíbọ́ra o. Ìfẹ́ ló jẹ́ bẹ́ẹ̀ ìhà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ìyẹn o. Wọ́n fi ṣe òde ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ìkúnlé. Wọ́n fi ṣe òde ṣe. Yóò sẹ́yìn, kò máa sóbi o lágbàdà lọ́bẹ̀ fún.